A dúpẹ́ lẹ́ẹ̀kan sí láàárọ̀ yìí. We thank you once again this morning. Gbogbo ìjọ ló tẹríba níwájú ìwọ Ọlọ́run ẹlẹ́dàá. The congregation are bowed down before you Láti gbọ́ ohun tó o ní fún wa. to hear what you have for us. Irú ọkàn tí Kọ̀nẹ́líù fi dúró. The type of act by which Cornelius was before you, Tó fi gba Pétérù lálejò. that he had to have Peter as a stranger in his house. Ó ní gbogbo wa dúró níhìn-ín That we are all standing here láti gbọ́ nǹkan wọ̀nyí tí a rán ọ sí wa látọ̀dọ̀ Ọlọ́run wa. to listen and hear what God has said to you. Gbogbo àwọn ọkàn bẹ́ẹ̀ tó dúró láàárọ̀ yìí. And also that are standing Bí before wọ́n you, Ọlọ́run ṣe ìbẹ̀wò sílé Kọ̀nẹ́líù. just how you visited the house of Láàárọ̀ yìí Cornelius. ṣe ìbẹ̀wò sí wa. Amen. Visitors. Ó yí ayé wọn padà. You transform their lives. Ó rọ̀jò ẹ̀mí mọ́lé wọn lórí. I pour the Holy Spirit Ó upon ṣe ní them. ìbẹ̀rẹ̀ ohun ọ̀tun fún wọn. You make it the beginning of a Lónìí, new ó dawn for rọ̀jò ẹ̀mí them. mọ́lé wa lórí. Amen. Pour the Holy Spirit upon us. Tù wá lára. Refresh our soul. Yí ayé wa padà. Ní orúkọ Jésù, ṣe ní ìbẹ̀rẹ̀ ohun ọ̀tun fún wa. The beginning of a new thing in our life. Ìwọ Ọlọ́run nìkan ló máa gba ògo rẹ̀. You, God, that receive the Ní glory. orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gbà àdúrà. I pray. Máa odò omi ìyè láwò ní ìjẹ́jọ́. The river Examine the rivers of life. láwò ní ìjẹ́jọ́. That Ṣùgbọ́n examined last week. omi ìyè, new water of life for all inhabitants. Omi ìyè títún fún gbogbo àwọn olùgbé Thank you. ìlú náà. Odò omi ìyè tá a gbéyẹ̀wò níjẹ̀jọ́ a rí i pé The a river sọ̀rọ̀ of life we ìwòsàn. examined last week we talk about healing. Odò omi ìyè nìyẹn ṣùgbọ́n omi ìyè But this one new gbogbo water ọkàn. of life. Omi sóò ṣe pàtàkì. Water is so important. Fún ibẹ̀ mo máa parí ẹ̀kọ́ wíwọ́ ọ̀nà fún èlò tuntun pẹ̀lú ayọ̀. I will end it with our general, our main topic, which is keep Ẹ̀kọ́ tí mò ń looking bá bọ̀. ahead. Ẹ̀kọ́ tí mò ń bá bọ̀ wíwọ́ ọ̀nà fún èlò tuntun pẹ̀lú ayọ̀. Ibi tí mo máa parí ẹ̀ sí ni omi ìyè fún gbogbo ọkàn tó wà nínú. For the main thing, which is keep looking ahead for the new city, we end with new water of life for all the inhabitants of the city. All I'm saying is that I'm concluding this topic. Thank you. Keep looking ahead for the new city with joy. I'm concluding it with new water of life for all inhabitants of that city. Mo ń parí ẹ̀kọ́ wíwo ọ̀nà fún ìlú tuntun pẹ̀lú omi ìyè tuntun fún àwọn olùgbé ìlú náà. Thank you. Wòlíì Isaiah The prophet Isaiah, chapter 65, chapter 65, verse 18 and 19. Bí ẹ bá ṣe ń kà ní Yorùbá là á máa kà lóyìnbó. Ibi tí èdè tí mo fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí nìyẹn. this is where I started the. So ẹ̀ka sí wa 65, 18 and 19. But be glad Kí inú yín kí ó sì dùn and rejoice forever títí láé nínú èyí tí èmi ó dá. in that which I create. Nítorí kíyèsí, For behold, èmi ó dá Jerúsálẹ́mù ní inú dídùn I create Jerusalem to be a rejoicing àti àwọn ènìyàn rẹ̀ ní ayọ̀. and a people a joy. Èmi ó sì ṣe àríyá ní Jerúsálẹ́mù. I will rejoice in Jerusalem Èmi ó sì yọ̀ nínú àwọn ènìyàn mi. and be glad in my people. A kì yóò sì tún gbọ́ ohùn ẹkún mọ́ nínú rẹ̀. And the sound of weeping will no more be heard in it. Jerúsálẹ́mù ti ayé ẹ má gbàgbé bẹ̀ mo ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́. Nígbà tí wòlíì Àìsáyà ń sọ̀rọ̀, ẹ̀kọ́ rẹ̀ ní ojú méjì. Isaiah was speaking here, his message is of twofold, Kódà ojú mẹ́ta pàápàá ló ní. even about three. Ìkíní, The first one, ó ń nàgà àwọn ọmọ Ísírẹ́lì tí Jerúsálẹ́mù ti wó tó ti di ahoro. is figuring for the Israelites that Jerusalem has been demolished. Pé Ọlọ́run sọ̀rọ̀ kóun máa tún Jerúsálẹ́mù kọ́. That God spoke that He will rebuild Jerusalem. Bí àwọn èèyàn á máa gbé bẹ̀. That the people will inhabit Àwọn it. èèyàn tó ní ìbànújẹ́ níbẹ̀ òun á ṣe bẹ̀ nílùú ayọ̀. That those that have distress or sorrow there, He will make it a place of joy. Ó tún ń wọ̀nà
and is eagerly fún expecting Jerúsálẹ́mù ń tọ̀run. for the heavenly Jerusalem, Níbi tí gbogbo wa máa dé sí níkẹyìn where ayé. we all go Nígbà tá a bá at the end ká of our ayé ilé life, ìkúrò. when this word would have been removed. Ìyẹn ni mo dojú ẹ̀kọ́ àárọ̀ yìí kọ. This is my Ẹ̀kọ́ ìkọ́ main nígbà tí mo focus. ti ń bọ̀. Ojú kẹta tó ní. The third one, Mo fi máa ń sọ ní gbogbo ìgbà pé ẹ̀kọ́ olójú méjì là ń ṣe. that we are into two-fold or two dimensions. Ó ń wọ̀nà fún Jerúsálẹ́mù Is looking ahead for Jerusalem, tí í ṣe òkè Síónì which is the Mount of tí Zion, Bíbélì pè ní ìjọ Ọlọ́run which the alààyè. Bible calls the Church of the Living God. Ní Hébérù orí 12 In Hebrews chapter pé ẹ̀yin 12, wá sí òkè that you Síónì, have come to Mount ẹ̀yin wá Zion, sí ìlú Ọlọ́run that you alààyè, have come to the city of the ẹ̀yin wá sí living God, Jerúsálẹ́mù you have come ti to ọ̀run. the heavenly Jerusalem. Àwọn tí ayé wọn ti wó, Those whose life has been àwọn tí destroyed, Sàtánì ti ṣá lọ́gbẹ́, those Satans have wounded, àwọn tó ti ń sọkún those that have been weeping, pé òun á kó wọn wá sínú ìjọ, that will bring them to the òun á church ṣe bẹ̀ ní ilé ayọ̀, and will make the place òun á a place ṣe of bẹ̀ ní joy. inú dídùn. It will make the Òun place á a ṣe place níbi of ìsinmi. rejoicing, a place of rest. Ìsọtẹ́lẹ̀ tí wòlíì ń This sọ. is the prophecy this A dẹ̀ rí book pé was saying. ní apá And we kan all see that wọ́n tún Jerúsálẹ́mù kọ́, Jerusalem was rebuilt. a tún odi rẹ̀ ṣe Its walls were restructured ní àkókò wàhálà. at the time of Ísírẹ́lì trouble. dẹ̀ padà sílé lẹ́yìn And láti Bábélì. Israel went back home from Babel. Wọ́n tún lọ sí ìgbèkùn ẹlẹ́ẹ̀kejì They went again to captivity the lẹ́yìn second ìgbà time. tí a kan Jésù mágbélébùú. When Jesus was nailed to the cross. Àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí Jerúsálẹ́mù di ahoro nígbà náà. Jerusalem was desolate at that Ó time. di ìtẹ̀mọ́lẹ̀. It became crushed. Ìbànújẹ́ bá gbogbo ìlú. And the entire city was in distress. Lẹ́yìn ogun àgbáyé kejì After the Second World War, tí wọ́n parí ní 1945. which ended in 1945, Dìkírì jáde pé kí a there lọ was sí a decree Jerúsálẹ́mù that ṣe. Jerusalem should be rebuilt. Láti ìgbà náà làwọn èèyàn ti ń padà And since sílé. that time, Israelites are becoming home. Wọ́n ti ń túbẹ̀ ṣe. The place is now Wọ́n being ti ṣe restructured. dáadáa. It's now being well restructured. Kódà ìgbà táwọn padà sílé, When they were coming Ọlọ́run home, ń gbé àwọn ènìyàn Ọlọ́run wọ̀ ní gbogbo àgbáyé. God spoke through the people of Gbogbo God. àwọn ibùdó tó ṣe pàtàkì ní Bíbélì. The various places, cities that are important Àwọn in the èèyàn lọ Bible. ṣiṣẹ́ níbẹ̀. People went to work there. Ó fẹ́ jẹ́ ìkóríta kankan tó ṣe pàtàkì nínú ìtàn Bíbélì ní It Májẹ̀mú was Tuntun at ni wọ́n different kọ́ ṣọ́ọ̀ṣì junctions sí. that churches were built at these various junctions that are Láwọn important in the Bible. ìkóríta tó ṣe pàtàkì ní In some Bíbélì. places that were very important in the Òkú Bible, ẹyọ kan not one was wọ́n left. ti ṣe They restructured everything. auditory center fún gbogbo ènìyàn. It became tourist center. It became So tourist that centers tẹ́ bá lọ for Jerúsálẹ́mù So if you lónìí, go to Jerusalem today, ibi tí wọ́n bí Jésù sí ẹ where rí. Jesus was born, you Ibi see, tí áńgẹ́lì ti bá Màríà pàdé, wọ́n where kọ́ ṣọ́ọ̀ṣì ńlá kan angels síbẹ̀. met or encounter Mary, there was a church there. Ibi tí Joseph ti ń gbẹ́ òkúta tá ń pè ní Where gbẹ́nàgbẹ́nà ẹ̀ẹ́rì wọ́n yàwòrán ẹ̀ was síbẹ̀. driving a stone. Ibi tí There is a picture there. àwọn dánadáná tí wọ́n ti gbọ́ pé tí áńgẹ́lì ti yọ sí wọn, Where wọ́n fi bẹ̀ẹ́ lẹ̀ angels síbẹ̀. saw the shepherds. Ibi tí There is Jésù a ti lọ church there. gbàdúrà ní Gẹ́tímánì. Where Kódà Jesus wọ́n went tó to fi pray bẹ̀yẹn lẹ̀ tó jẹ́ pé in that àwọn time, igi tó fẹ́ wà ń bẹ̀ ní sẹ́ńtúrì ìgbà yẹn even wọ́n the fi bẹ̀ẹ́ lẹ̀ trees síbẹ̀. there, Wọ́n fi bẹ̀ẹ́ lẹ̀ bẹ́ẹ̀. they are Wọ́n just rọra like yà that. sọ́tọ̀. Wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì ńlá kan síbẹ̀. They are marked, and there is a church there, a Wọ́n pè big ní church. Church of All Nations. Ó It is tóbi called gan. Church of All Nations. Very So big. gbogbo àwọn ìkórìtà yẹn láti These kí ni mo mú various jáde churches, láti what fi I'm hàn bringing wípé out à ń make fi us know Jerúsálẹ́mù kọ́. that Jerusalem is still rebuilt. So ìsọtẹ́lẹ̀ pé a ó tún kọ́ ti ń ṣẹ. The prophecy that this Jerusalem will be rebuilt is being fulfilled. Ó ń ṣẹ lọ́wọ́lọ́wọ́. It's being fulfilled right now. A dẹ̀ máa tún kọ́ And it will be revealed fún ìpadàbọ̀ Jésù láti ṣe ìjọba lórí ilẹ̀ ayé fún ẹgbẹ̀rún ọdún. for the second coming of Jesus to rule for 1,000 Ìmúra rẹ̀ ń years. lọ lọ́wọ́lọ́wọ́. The preparation is coming up Tí ò sẹ́ni tó lè rìbáàsì ẹ̀ that mọ́. no one can hinder or Gbogbo reverse àgbáyé it. ló ń jà ẹ́ pé
ṣe nìkan pé Jerusalem sí méjì The pé entire world kì í ṣe Ísírẹ́lì lónìí. is agitating that Jerusalem should be divided into two. That Orílẹ̀-èdè tó lágbára jù lágbàáyé. owns it. The strongest city or Lójú nation èdè. in the world Ó lọ bẹ̀ ó gbẹ́sẹ̀ balẹ̀ pé Jerusalem and said that ibẹ̀ ni Jerusalem olú ìlú ayérayé àwọn ọmọ is the Ísírẹ́lì. headquarter of the Israelites. Olú ìlú ayérayé. The headquarter, the eternal headquarters. Àádọ́rin ọdún ṣe pàtàkì fún wọn. That's 1,000 years. No. 70 years. 70 years 70 years ni a kó wọn lọ sí ìgbèkùn. because they were taken to captivity Torí for 70 years. Ọlọ́run ní kán pa sabbatical year mọ́. That they Ọlọ́run should ka keep sabbatic 70 year and God tó counted jẹ́ 70 gbèsè years. tí wọ́n jẹ. Which was the debt Tí that wọn ò they jẹ́ owed. kí ilẹ̀ sí mi. By which they do not allow Ọlọ́run wá ní oil kílẹ̀ sí to mi kán lọ ìgbèkùn ní that the 70 land years. should rest. So they have to After go to 70 years captivity a kó wọn wá. for 70 years. But after 70 years, Nígbà tó pé they 70 were- years géré they returned. After that, Gere. when it was 70 years, tí Exactly. Jerusalem tí Ísírẹ́lì ń padà sí lẹ́yìn ogun àgbáyé kejì. Nígbà tó pé 70 years géré. when it was Ni wọ́n 70 ti kí àyè years, pé exactly, Jerusalem it ó was di declared olú that ìlú. Jerusalem was the Mo headquarter. tún mọ̀ọ́mọ̀ rán wa létí àwọn kan kéékèèké yìí. I'm only reminding Ká you mọ̀ of pé this little Ọlọ́run thing jókòó ti ọ̀rọ̀ so that rẹ̀. you know that Tí God Ọlọ́run bá ń ṣe yẹn fún ti ara. honors His word. If Tí God should do that, Ọlọ́run ò that's of kì í the gbé flesh. ilé tí a fi but God ọ̀wọ̀. doesn't inhabit the house built by Tó hand. lù wá gbilé yẹn dànù tó dẹ̀ sí Then dànù. He will destroy that house and He Mélòó did it. mélòó ni ayé ẹ̀yin How tó much bá gbọ́ more ìrere. the lives of those of you that Gbogbo hear the ẹ̀yin tí ayé gospel. ẹ ti dilẹ̀. Those whose life Tí are ọ̀tá ti crushed yàgbẹ́ sí lára. by the enemy Tí ọ̀tá ti sọ de ìtẹ̀mọ́lẹ̀. are turned Dandan ní ìtura yóò tu ayé rẹ̀ ṣe. that compulsively God will reorder your life. O ti wá sí òkè sí You orí have o. come to Mount Zion. O ti wá sí ìjọ Ọlọ́run You o. have come to the O ti church wá of God. síbi ẹ̀jẹ̀ You ìbùwọ́n have come to the sprinkling tí ń blood sọ̀rọ̀ ohun rere. that speaks better Ire things. ló bá lọ lé nínú àgọ́. Amen. Ibi tó wá sí ayé èèyàn ìbàjẹ́ ń bẹ̀. Where you have come to, your life can never be Ibẹ̀ mine. ni Ọlọ́run ń gbé. This is where God lives. Ìgbé Ọlọ́run mo fọ́ nínú ẹ̀kọ́ kan láìpẹ́ yìí. The Ìgbé abode of Ọlọ́run God. nínú It is the ẹ̀mí. abode of God in the spirit. Tó bá ti ń wá Ọlọ́run kiri, ó Once bẹ̀ẹ́ you náà are ìjọ. looking for God elsewhere, is in the Kò sí church. lórí títí o. Not on the road, Ó ń bẹ̀ẹ́ náà ìjọ. but in the church. Ó lè mi ò gbàdúrà fún ayé. He Mo sọ said, ní I'm jẹjọ. not praying Ó for ní the mo gbàdúrà world, fún àwọn ènìyàn. but I'm praying for the Tí ìwọ fi people fún mi láti that inú you are ayé. giving me in the Ó ní àwọn right from the wọ̀nyí tó world. ti gbọ́ ọ̀rọ̀ That rẹ. these people that have Wọ́n heard dẹ̀ your ti word gbà á. and they've received Wọ́n gbà it pé wọ́n ló rán mi. and they believe that you Wọ́n are láwọn God ni that mò ń sent fún relé lórí. and Kì í that's ṣàráyé. I'm blessing them, not Ìṣàráyé. the word, Àwọn not wọ̀nyí for the tẹ̀lé ni word. wọ́n. These people are yours. Mi ò ní kó máa kún wọn bọ̀ I'm lọ́rùn not saying that lẹ́sẹ̀kẹsẹ̀ you o. should bring them immediately now. Níwọ̀n ìgbà tán bá wà nú ayé. So far they are in the word, Ibi á máa ja ayé. there will be Ibi ò evil in ní the bá world. wọn. There will Amen. be evil. So ibi tó o dé yìí, So ibi ò where ní you are. bá ọ. Amen. Gbogbo ohun tó wú ayé rẹ mọ́lẹ̀, All Olúwa what yóò is lè touching dànù your life, pátápátá. Amen. all the way. So kó farabalẹ̀ o. So just be patient. Ó máa dáa fún ọ You níwájú shall be Olúwa. Amen. in the presence of God. Jerusalem tọ̀run So Jerusalem, the heavenly Jerusalem, níbi tí a ti ṣe ìlú ayérayé wa. which is our eternal. Ìyẹn ni mo ní kẹ́ ẹ máa gbọ́kàn sókè sí. That's the one I'm telling you to Torí keep àgbà looking wàhálà. for. Because we were saved, Ká jẹ́ alábàápín ogún àwọn èèyàn mímọ́ nínú ìmọ́lẹ̀. to be partakers of the inheritance of the saints in the light. Àgbà wàhálà We were saved tí a lè dán. to get to heaven. Pétérù kìíní, First Peter orí ìkíní. 1. Ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ kẹta sí ìkẹfà. Olùbùkún ni Ìran méjì là ń Ọlọ́run. ṣe o. Yes, Àti bàbá Jésù Kristi Olúwa wa, yes. ẹni tí ó tún wa bí ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ ẹ̀hẹ́n, sínú ìrètí ààyè ẹ̀hẹ́n, nípa àjíǹde Jésù Kristi kúrò nínú òkú ẹ̀hẹ́n, sínú ogún àìdíbàjẹ́ ẹ̀hẹ́n, àti àìlábàwọ́n ẹ̀hẹ́n. àti èyí tí kìí sá Bó la fi pamọ́ tí a sí? ti fi pamọ́ lé ọ̀run dè Bó la yín. fi pamọ́ sí? That's Ogún tí level kì for í us. ṣá. Inheritance that does not Ogún tí decay, kì í débàjẹ́. that does not rotten, Ogún tí ò í dàrú yẹn. that does not change, Bó la fi pamọ́ sí dè wá? but kept
in every Fún world. ìgbàlà tá a fi fún wa. The salvation given to us, Ìgbàlà tó máa mú wa wà láàyè. it is the salvation that will make Tó us máa mú wa live, pín nínú ogún tí a fi pamọ́ dè wá lọ́run. that will make us to partake from the Fún àwọn inheritance alààyè kept in tó every máa world. débi ogún tá a fi pamọ́ dè wá lọ́run. The living souls that will get to that Àwọn tó inheritance gbọ́ kept ọ̀rọ̀ for us. ìrere Those that are listening to tí wọ́n gbà the á, message of the gospel tí and ìyè receive it, wọnú wọn and bẹ̀ life mú lọ láàárọ̀ enters yìí. into them. Àwọn ló máa débi ogún tá a fi pamọ́ lọ. These are the people that will get to the Tó wá inheritance ṣe kept in heaven pàtàkì for us. kárán yín So létí it is not important for us to be reminded pé ilé ayé yìí máa tán. that this world will end. Bí ò tán, ẹ̀yin gan máa kú òbí o. You too will leave this place. Nǹkan ayé yìí ń gbó lọ o. The things Ẹ of má the jẹ́ world kí is nǹkan tó becoming lọ́nú obsolete. ayé kó da ọkàn yín Don't rú. allow those things that are going on in the world to Ẹ mind lò your wọ́n, mind, ẹ your fi soul. wọ́n lẹ̀. You will use them and you leave Ṣùgbọ́n them. ẹ̀yin ló ṣe pàtàkì sí Ọlọ́run. But you yourself are important to Ẹ̀yin God. Ọlọ́run fẹ́ gún débi ogún kan tí You ò are ní the one that bàjẹ́. God wants to take to Gbogbo nǹkan inheritance that tuntun does tẹ́ ẹ rà not báyìí decay. gbogbo ẹ̀ ló máa All bàjẹ́. the new things Àbẹ́pẹ̀ you ni mo bought, jẹ́. they will be destroyed Bẹ́ẹ̀ very kọ́lé soon. tuntun. Even if you Kẹ́ ẹ̀ kó build a tí lóde new gbogbo house, ayé bá yín yọ̀. and for Tí people to ẹ just bá use lò you, ó, if you don't use it, èèkan máa gbabẹ̀. Bí ẹ̀ ń gbé bẹ̀ tí ẹ̀ bá ẹ̀yin tẹ́ ẹ̀ ti kólé ara yín, it ìjọba ẹ̀ ti kó débẹ̀ ẹ̀ tí take ìfọwọ́kàn over the kankan. place. Even if Tí ẹ̀ bá túnṣe wíwó ló máa if wó you máa don't yín take care of lórí. it, it will be destroyed. So ẹ máa túnṣe. So you have Ẹ to tún lè débẹ̀ kẹ́kẹ́ tuntun wó kẹ́kẹ́ structure tuntun it. kọ́. Sometimes you may want to Ìyẹn ni rebuild pé it. gbogbo ohun tá à ń lò níbí. That means Gbogbo ẹ̀ everything we ló are ń using bàjẹ́. here is being destroyed. Àgọ́ ara wa gan ń ṣe kéne. Even our body Àbí bẹ́ẹ̀ ṣe rí nígbà tó ń bí yín lọ́mọ tuntun lẹ́ ṣe wà is yìí. decaying. Or Ó ń just as you bàjẹ́. were born, is that how you are right now? Ṣùgbọ́n ibi It's tí decaying. nǹkan wọ̀nyí bàjẹ́. But where Ohun tí ò ní things don't rust, bàjẹ́. things that will not rust. Lọ́nà kínní. First, Àjíǹde Jésù máa fún wa ní àgọ́ ara tí kì í dé bàjẹ́. the resurrection of Jesus will give us a new body that will not decay. Àgọ́ ara tí ò ní dé bàjẹ́ láéláé. A body that will never rot or Tí decay ò or ní rot yí padà. forever. That will Lárí not change. tòlótòló títí ayérayé. That will be new. Gbogbo nǹkan táwa máa bá níbẹ̀ yẹn. And everything we are Ohun going tí ò to ní see bàjẹ́ there ni. are those things that will not. Ẹ̀rí pé mi ò ráyè sọ̀rọ̀ nípa ìgboro ìlú yẹn lábẹ́ ẹ̀kọ́ No, yìí. I was unable to talk about the streets of the Ṣùgbọ́n city. mo fẹ́ parí ẹ̀kọ́ yìí sí But I want to end omi ìyè at fún gbogbo olùgbé ìlú náà. new water of life for all Ìwé inhabitants of the ìfihàn city. orí ìkọkànlélógún ẹsẹ̀ ìkẹfà. 1 verse 6. Ìwé ìfihàn Revelation orí ìkọkànlélógún ẹsẹ̀ chapter ìkẹfà. 21 verse ó 6. sì fún mi pé And Yes. the father said to me, ó parí. it is done. Èmi ni Alpha àti Omega, I am the Alpha and the Omega, ìpilẹ̀ṣẹ̀ àti òpin. the beginning and the end. Èmi ó sì fi omi fún ẹni tí ò ń gbẹ́ngbẹ́ láti orísun omi ìyè I Mi ò lọ́fẹ̀ẹ́. myself- fẹ́ bẹ́ẹ̀ yẹn. Orísun omi ìyè. Gbogbo ẹni tó Fountain gbẹ́ngbẹ́. of water. Those that are thirsty, Màá fi omi fún wọn. I will give them water. Láti orísun omi ìyè. From the fountain of the water of life. Gbogbo ẹni tó ń gbẹ́ngbẹ́. Those that are thirsty, Màá fún wọn ní omi ìyè I will níbẹ̀. give them water of life there. Bóyá kí n bẹ̀rẹ̀ ibi tí mo fẹ́ parí ẹ̀kọ́ sí ni mo ti máa bẹ̀rẹ̀ ó ti yí mọ́ mi lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. That's the teaching has already Jòhánù John, orí ìkeje John chapter 7. verse 37 through 39. Lọ́jọ́ ìkẹyìn, Now, Number 5 ni nínú nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ Joshua bẹ̀ tí wọ́n ò tẹ̀bẹ̀ yẹn dáadáa. Olùtẹ̀wé kọ verse 3 it should be verse 37 to 39. Number 5 ni níwèé ọwọ́ ẹ̀ máa kà á bẹ́ẹ̀ ni. Bíbélì lọ́jọ́ ìkẹyìn, Yes. now on the final and most important day of the feast. 3 tó wà mẹ́yìn yìí tó bá ń kọ́ lójú bọ́ọ̀dù. Verse 37 ni o kì í ṣe verse 3 o 37 to 39. That is the typographical error from the title. John chapter 7. Àwọn verse brother Peter tó 37 tẹ̀wé to yẹn ló 39. ṣì tẹ̀. Ẹ bá kà á. Yes. lọ́jọ́ ìkẹyìn tí í ṣe ọjọ́ ńlá àjọ, Now on the final and most important day of the feast, Jésù dúró, Jesus stood ó sì kígbe wípé and he cried in a loud voice. bí òǹgbẹ bá ń gbẹ ẹnikẹ́ni, Bí òǹgbẹ bá ń gbẹ tani. bí ẹ If any man is thirsty, kí ó tọ̀ mí wá, let him come to me kí ó sì mu. and drink. Ẹnikẹ́ni tí ó bá gbà mí gbọ́, He who believes in me,
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, As the scriptures have said, láti inú rẹ̀ ní odò omi ìyè yóò ti máa sàn jáde wá. from his ẹ má innermost being ìtumọ̀ rẹ̀ o shall ẹ̀rọ adúró níbẹ̀ yẹn má ti jẹ́ ká sọ. shall flow continuously springs and rivers of living gbogbo ẹni water. tí ò ń gbẹ ń gbẹ Anyone who is thirsty, Jésù ní kó máa bọ̀. Jesus said, should come. Ó lẹ́ni tó bá wá sọ́dọ̀ òun That yẹn. anyone who comes to him, Ó lóun á gbẹ́ kànga. that he will Omi dig a ìyè sínú rẹ̀. well of water of life in him. Mo ṣì ń bọ̀ bẹ́ẹ̀ yẹn o I'm láti still coming túmọ̀ back to rẹ̀. that to Ṣùgbọ́n give minute to read. àbá bẹ̀rẹ̀ sí í fẹsẹ̀ wé ẹsẹ̀ Bíbélì ò ní yé wa. There's no use verses Kókó of the Bible méjì will not understand the mo scripture. fẹ́ fi Bíbélì tì bí. I want to Ìkíní, read of two, ẹni tí òǹgbẹ bá ń ṣe kíni. that anyone who is thirsty, Ìyẹn gbé mi padà pé omi ó máa ń Water tuni lára ó máa ń usually ó máa ń refreshes. gbòǹgbẹ It refreshes soul. satisfaction bẹ́ẹ̀ ni It gives satisfaction. ó máa ń gbòǹgbẹ èèyàn. It satisfies people. Nígbà tí Jésù wá rìnrìn àjò rẹ̀ lọ́jọ́ kan ní Jòhánù orí 4. When Jesus was on his Ibẹ̀ yẹn ni mo journey, ti máa túmọ̀ èdè méjì tí Jésù lò. John chapter 4, Mo máa túmọ̀ òǹgbẹ. I will give Mo you máa the túmọ̀ meaning odò of omi thirsty ìyè. and the meaning of the river of life. Jésù ló sọ bẹ́ẹ̀. Jesus said it. Ó wá ń bá obìnrin kan pàdé ní etí kànga. He met a woman by the well. Mi ò ní sọ̀tàn torí Jésù máa mọ̀ wá obìnrin yẹn lọ Because ní. Jesus deliberately looked for that woman. Ará Samaria ni. Jésù lọ Person from jókòó, Samaria. ó jókòó dé sétí kànga. Jesus waited for her at the well. Àwọn ọmọ ẹlẹ́yìn rẹ̀ wá oúnjẹ lọ. His disciples went to town to look for Obìnrin food. yẹn wá dé. And this woman came. Ẹbẹ̀ ní ẹsẹ̀ 14. Let's start from verse Torí àkókò bá ka gbogbo rẹ̀ ṣùgbọ́n kí n ka díẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá mu nínú omi tí èmi ò fi fún un, But whoever takes a drink of the water that I will give him òrùngbẹ kì yóò gbẹ ẹ́ mọ́ láé. shall Obìnrin yẹn- will never be thirsty Ìgbà anymore. tí Jésù That bá woman, níbi o kànga, when Jesus met her by ó the ní kí well, Jésù ní kó fún un lómi mu. Jesus said, give me water to drink. Orí náà ni ìwà arákùnrin yìí, ọ̀gbẹ́ni. And to see you this man. Júù ní ọ́ Samaria ni mí. You are a Jew and I'm a Àìsọ̀rọ̀ síra débi pé àmú mi lọ́wọ́ ara. We don't talk to each other and we don't Wọ́n ṣàjọjọ ń jíròrò. each other. Ó wá ní màdámù. Jésù wá sọ pé màdámù. Madam, Mo lómi kan tí mo máa ń fún èèyàn mu. I have a water that Ó yá ẹ̀ka ẹsẹ̀ kẹrìnlá lẹ́ẹ̀kan. to drink. Yes. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá mu nínú omi tí èmi ò fi fún un, Omi kànga rẹ̀ yìí máa gbẹ. But Bẹ́ẹ̀ whoever mú takes wàá tún wá lọ́la this wá pọ̀ water, mí. this well will dry up. And if you Bó o take pọn it, gbogbo ẹ̀ lọ take lé, it, o tún bọ̀ wá you pọn mi will lọ́la. come tomorrow to Torí wàá mú tán. take water from there because Ṣùgbọ́n you will mo finish. lómi kan. But I have a water. Tó o bá mú, If you drink it, òǹgbẹ ò ní gbẹ ọ́. you will never be thirsty again. Omi yẹn máa dé kànga sínú ẹ̀. The water Ẹ̀ka. will become a well. Á dé kànga sínú It ẹ̀. will become a spring Bíbélì of nìkan. water. Yes. ṣùgbọ́n omi tí èmi ò fi fún un yóò di kànga omi But nínú rẹ̀. water that I Yóò will di give him kànga shall omi become nínú rẹ̀. a spring of water welling up, flowing, bubbling continually within him. Oh my God. Tí yóò máa sun sí ìyà A ìnípẹ̀kun. máa fún jáde. Eternal life to be flowing, bubbling. Èdè yẹn ni Jésù tún lò lórí keje. Jesus used the same language Pé mo fẹ́ gbẹ́ kànga sínú ọmọ ènìyàn. that I want to dig a well in the life of Tó o fi man. máa ní tẹ́ lọ́rùn. Through which you will be satisfied. Tó o ní máa sá You káàkiri. will not be running existence. Ẹ̀yin olùkọ́ Bíbélì mọ ìjíròrò tó wá láàárín obìnrin yìí Understood àti the Jésù discussion olùgbàlà. between Jesus and this Ẹlẹ́sìn woman. ni ó mọ̀ bá ṣe ń yórí òkè This gbàdúrà. woman was a Ó religious. mọ̀ bá ṣe ń ṣe iṣẹ́ ẹ̀sìn gbogbo. He knows how to Ṣùgbọ́n do Jésù mọ̀ yìí every pé type of òǹgbẹ burial gbẹ. work. But Jesus knew that she was thirsty. Òǹgbẹ ń gbẹ. She was thirsty. Ara ní. She was afflicted. Ó lè lóhun gbogbo tí à ń lò nínú ayé ara ní. O lè kọ́lé, o lè bímọ, o lè ní mọ́tò, o lè ní ohun gbogbo tí ojú ń rí kára ní ọ́. Ara gbọ́dọ̀ ní ọ́. Inú ọkàn ní ìtura máa ń wà. In your soul that you have. Ara ní obìnrin yìí. This woman was afflicted. Ìgbà tó yá ni obìnrin yẹn ní. Fún mi lómi mú. Ó dà. It's okay. Jésù fẹ́ kórè ara.
Jesus wanted him to see Pé ara her ní. that she Ó was dà a madam woman. mo fẹ́ fún ọmọ. Madam, Lọ pe ọkọ rẹ wá. go and bring your husband. Ah, ó ti dá gbogbo rẹ̀ rú. Èmi ò ṣe kéde. I don't have Ẹ a mọ̀ káwọn kan husband. wà lónìí tẹ́ bá ní ọkọ wọn dà. There are Wọ́n wà some, nílé ọkùnrin o. though they Wọ́n á ní wọn ò are lọ́kọ. in their matrimonial home, they will still tell you that they do not have husband. Ó lé mi ò lọ́kọ. Say, I do not have husband. Jésù ní Jesus said, mo ṣẹ̀ṣẹ̀ sòótọ́ látàárọ̀. you've just spoken the truth since we started this discussion. Nǹkan tí ó jẹ́ kára ní ọ̀gán ni. This is what made you to be afflicted. Ilé ẹnì karùn-ún ló wà yìí. You are in the fifth person's house Ara ní ọ, ó tún and you lọ are o, afflicted. ó tún lọ. You will still pack out Kó má bàa lọ ni mo ṣe wá pàdé. so that you will Ó not tún pack lọ. out of the man's Ó tún lọ. house. That's Ó why ní I tẹ́lọ́rùn. say Ara ní you are ọ. not satisfied. You are afflicted. A ò kúkú lè sọ pé bóyá gbogbo ibi tó ń dé ló ń yàgbẹ́ sí tó ń bímọ sí. We couldn't even say Ó lè ti maybe bímọ fọ́kọ márùn-ún yẹn. she was giving back to Tí this Jésù different bá bá husband. pàdé ó tó ń If lọ. she didn't encounter Jesus, she Ó will ń still pack out lọ. of that house. Kí mo ló ń ṣe? She will still pack out. Ó yà bàrà. Digression. Ibi tẹ́ ẹ̀ ti máa rí ọmọ ènìyàn ní akókùnrin àtobìnrin. Both male and female. Ọkùnrin ti ẹ̀ wọ́ That of male lórí ọ̀rọ̀ ìdílé yìí. was pertaining to the issue of family. Obìnrin la máa ń di ẹrù. Sometimes Obìnrin náà máa ń sọ bẹ́ẹ̀ o. even women usually Gbogbo àti dúró obìnrin mi àní obìnrin tó wà before nínú you know ilé. it, you have they have Òun seen ni òun another ló ní mí woman lára. that is the woman ṣe in the dáadáa ni. house that didn't do well. She's not good. Jẹ́ kí advice ẹ̀yin madam má jẹ́ kójú ẹ̀ dàrú. You madam, Ó máa rẹ̀ ó don't sì be ń bọ̀. confused. You will still be tired. bá ti jẹ́wọ́ You will ni come back ìyàwó to àárọ̀ if rẹ̀. you are his real wife. Àgbèrè ló ń tì í lọ. It is adultery that is Kí ni mo ló ń pushing tì í him lọ? here and there. Ó ń bọ̀. Ó He's máa coming rẹ̀. back. He will soon be tired. Yorùbá ló sọ bẹ́ẹ̀ mi ò mọ Even òun ẹ Yorùbá kọ̀rẹ́tì said mi tí it. mo bá ti ṣí pa. Wọ́n ní ọ̀pá tá a fi Correct. yànnà yáálé. The rod through which Àbí o. the senior wife was beaten is kept somewhere Ogun tá ń for gbé the tì ọ́ younger yẹn. wife. That Ó sì máa gbé battle tí you àwọn are facing, sùìtì tuntun tó rí. this Mo ló máa new ṣe. woman will also face it. Àwọn bàbá wa tó máa ń sọ̀kan lóko látijọ́. Father Wọ́n ní orí ọkọ tuntun. I saw a new Ó fi cutlet. àlòkù èṣí ó jù dànù. Wọ́n ní àlòkù èṣí á gba ọjọ́ kan lára rẹ̀. The old one. Ṣé mo gbà á? Mo ní ṣé mo gbà á? Ìyẹn ni So pé be tired of the new one. ọkọ èṣí tó ti lò old cutlass will be used. tó sọ̀yẹ́ súgbó. That Wàá will dé throw kòríta it kan away. wàá rántí It will ọkọ take yẹn. so, at least to adjust that will remember Ọkọ mi that ìjọsí old. tó bá jò ní a ti ṣe léyìí o. Bó ṣe rí Oh. nìyẹn. Then Ìjọ you kan know, ni. because one day Bó ṣe ń rìnrìn àjò àgbèrè rẹ̀ as kiri. he's going on his journey Kò ní gbàgbé ẹ̀. adultery, he will never Ìjọ forget náà ní it. sùúrù farada. Therefore, the patient, Nígbà tí wọ́n bá ti ń ṣíkò. when they Kíní wọn leave ni ò the jẹ́ kán house, gbádùn. Mo ní kò it jẹ́ is kán gbádùn. their thing that will Kí mo ló ń yọ wọ́n that lẹ́nu. is worrying them. Kíní wọn ló ń yọ wọ́n lẹ́nu. It is their thing that is worrying them. Wọ́n lè ní òwò oúnjẹ wọn dáadáa. You may say Bó tiẹ̀ ṣe not bá mi prepare sọ̀rọ̀ their náà food mi ò well, láìkẹ́. just the way you are even talking to me, I Òótọ́ don't ẹ̀yin náà like it. ẹ respect ọkọ And yín you o. too should respect your Wọ́n náà husband. wọ́n ń jẹ ọkọ ẹ lákòókò. Prepare your husband's food Adéolú on Adéfẹ́yà time. nìyẹn. Mo máa ń kọ́ nínú ilé. According to our Mo sì máa songwriter, ń kọ́ síyàwó mi nìyẹn. I do Wọ say ìyàwó this tó to ń my bẹ wife. ilé ọkọ. You Bó bá wife, débẹ̀ má bẹ matrimonial. nìkan fa jàǹpọ̀n. don't Má involve rí yourself in ìyá trouble. ọkọ ẹ fín. Má rí bàbá ọkọ ẹ fín. Ṣètọ́jú ilé oúnjẹ ọkọ ẹ lákòókò. Take care of your home. Prepare the food of your husband on Ni mo time. rí ya. Màá wá tó sí Then ìyàwó mi. your husband will be Màá happy. ní kárakáká. Inú dédùn ni mo rí ya. Ó ti bá mi kọ́ gan bẹ́ẹ̀ ni. Torí mo máa ń kọ́ sí. Ó ti bá mi kọ́ lórí òkè bẹ́ẹ̀ ni. Oúnjẹ ọkọ ẹ lákòókò. Prepare your husband's meal Inú on time. dédùn ni mo rí. Ó ń wá o. Then your Ṣùgbọ́n a ní kí n má jẹun ní ìdájídájí, a ní kí n jẹ́ kóhun kóhun retirement. Shout hallelujah. hallelujah. A ní kí ló ṣe yín dádì gan. Then what? Alẹ́ Happy ìjẹ́ yín sùn lálẹ́ àná. You ate pounded yam Fanyela last ogun night. márùn-ún. Very early by A 5 ní p.m. ẹ ṣiṣẹ́ lóru ni àmúniṣẹ́ pọ̀. Well, the night. Ìgbà yẹn màá máa sọ pé inú dédùn ni mo rí yá. Make me joyful. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. So oúnjẹ ọkọ ẹ o. So prepare the meal of your Mi ò husband ní kó on mi ò fi time. ṣeré o oúnjẹ ọkọ ẹ o.
I don't repeat. Mo ka Bíbélì dáadáa. I Mo read tó it tẹnu very mọ́. well and I emphasize it. Tó bá fẹ́ gbà nǹkan lọ́wọ́ If ọkùnrin. you want to receive anything Tó bá from fẹ́ your fọkùnrin husband, kó fún ẹ ní nǹkan dé ìdajì ìjọba rẹ̀. if you want that man to give you more than what you even ask for, Fún lóúnjẹ tó dáa. give him good food. Tí mo ní kó ṣe. Give him good food. Ó jà o. Kí ni Ẹ́sítérì fi gba nǹkan lọ́wọ́ ọba? How did Esther receive Ẹ̀dá mi lóhùn something kí ló fi from gba the nǹkan lọ́wọ́ king? ọba? Through meal, food. Kò bá gbé lọ sẹ́mi. Kí ni Abraham fi gba nǹkan lọ́wọ́ àwọn ọkùnrin mẹ́ta tó de lálejò? How did Abraham Ew. receive something from the three Ọ̀run làwọn yẹn sisters? ti wá o. They came from heaven. Kí ló fi gba nǹkan lọ́wọ́ wọn? He received it through Wá lóúnjẹ ò ṣe food. pàtàkì. And you see that food is not important. Wọ́n ṣe pé wàá tún dírẹ́sì ẹ̀. You Wàá will not only that will prepare fi it, ọ̀yàyà you gbé will fọ́kọ ẹ̀. Tójúṣe tiẹ̀ give your jẹ́ kí husband kíní with ẹ̀ lé lọ. respect, with Ó ń honor. bọ̀. Even if Kíní the ẹ̀ thing burúkú is tó bí troubling lè lọ you, yẹn. that thing Ó that ń bọ̀. takes him away, definitely he will come back. Mo ń bá yín sọ̀rọ̀ ni o, ṣé mo bá yín sọ̀rọ̀? Ẹ̀yin Am I màdàmú really àbẹ̀ ń talking? bínú sí mi. Are you hungry Wá with fún me? wá fún. Prepare food for him. Tọ́jú ilé kó ní. Let your house be Ilé neat. tó tún kù. Jẹ́ kó rí bẹ́ẹ̀dì ẹ̀ tutù. Let the bed Wọ́n sọ pé yẹn ò má tá o. be neat. Don't say it Ó mú doesn't ata matter. gan, ó It mú ata wá. matters. It matters a lot. Ó má tá o pé Lay láwọn it míì ní very ṣé well. oúnjẹ ni ó ju oúnjẹ lọ. Okay. Bí This mo ló is even more than food. ìyẹn More than gẹ́gẹ́gẹ́gẹ́ ló food. máa fi jì. Á lóun ò rí ẹ̀. I've not seen Aláwọn tó fẹ́ rí wọn àgbọ̀rọ̀. those that want me are outside there. Má lè ta. Don't Tó chase bá him lọ out. fúnra ara rẹ̀. Kíní ẹ̀ tó lè lọ yẹn. Goes by Sùúrù níbo himself. ni mo ló ń bọ̀. Just be patient. Kí ni mo ní ó He will ṣe? come back. He will come back. Jókòó ó ń bọ̀. Just sit down. He will come back. Nínú ayé tá a jọ wà yóò ń bọ̀. He will come back. Òde máa dá ọmọ rẹ̀ ní kí ni mo He gbé. will be tired. And he will come back. Ọmọ mi kan máa bá mi ṣiṣẹ́. Ó ti My jàre ti dáadáa. children Ìyẹn máa ń sọ̀rọ̀. Nínú ọjọ́ work mẹ́ta for yìí. me. Mo ní bóyá onídàájì oníṣe Said, gbogbo how was ìyàwó lódùn ti jáwọ́. Ó Yes, láti jọ́ I've nìyí. stopped. That was in the olden days. Ó lára àwọn òyà lọ́jọ́ kan. I was sick Ó one níyàwó day. wa ń sá kiri ó ló ń So ṣáájú. my wife was running a taking care of Nígbà me. ló wá ní kò ń pẹ̀lẹ́. And he said, Pé òun tiẹ̀ pé sorry. pé òun pé sáwọn ará àtàbà ìkan wá. You didn't even call on the people outside there to take care of him. Mo ní ìyàwó ẹ̀ mọ́ pé òun ṣe tà ó ló mọ̀ So ó ní kò your kanra wife ó ló mọ̀. knows that you are involved Ó in ló mọ̀ ìgbà this tó ń thing. jáde. He Ó ló sọ knows pé ó lóun á bèèrè lọ́wọ́ rẹ̀ pé about it. ẹ̀rá ẹ̀ta ṣe lè wá pé ó ṣe òtún ní òun níta mọ́ ni. that Ẹ̀wọ̀n how ló ń sọ to pé ẹgbẹ́ ìgbà tó ń lọ get yẹn náà now. ni Have òun you ṣe lọ kó wọn seen wá me báyìí kan outside jáde there? sí ẹ̀kan wá gbé ẹ báyìí. Wọ́n sọ pé wọ́n lè wá. That they cannot come. Ó ní dádì. I said, Daddy. Ó lóun dẹ̀ wá rí bó ṣe ń ṣáájú. And Ó ló I tọ́jú. saw how she was Ó lóun taking ìbá care kú of dànù me. tó wọn bá lọ́mọbìnrin dáadáa yẹn. Ó If lóun ìbá not, I dẹ̀ would fi have kíní abẹ́ died. wọn lóun bá fi sọ ọ́ lé ara òun dá sàn. And my Ayé yín ò ní life dá. would have become desolate. Tó ẹ̀yin ọkùnrin náà ẹ gbọ́ ẹ má fọ And ayé yín dá sàn o. you men, Má fọ ayé yín dá sàn. don't make your life Torí àwọn desolate or empty bọ̀bọ̀bọ̀bọ̀bọ̀ àárẹ̀ ó máa because lọ of o. those women outside. Nìkan tí ẹ wà Be tí wary wọ́n of máa fi it. rẹ́rìn. Sometimes we make jokes of it, of this one. Máa yẹn fi mẹ́mọ́ bí tó gbéyàwó ẹ̀ sí máa sọ̀tàn yẹn ju ẹlòmíì lè lọ ọmọ lára yín. Nígbà tí ó wá sickness yẹn ó wá When ní this stroke man pẹ̀lú was máa sick. bá kú. Ẹnìkan tó máa ń súnmọ́ gidi láwọn àwọn bọ̀bọ́ ẹ̀ tó ń kó nílẹ̀ yìí nígbà yẹn. One of them that was closest to him. Àwọn tó nígbà tó Among wá people. tó débẹ̀ tán ní ó sick tó wá wo gbùrùgbùrùgbùrù. Those that Ó ṣe usually débẹ̀. saw him there Máa yẹn máa. said, that man Àwọn bọ̀bọ́ ẹ̀ tán jọjọ́ ń pàrọ̀ lánàá tó ń gbowó lọ́rẹ̀ tán jọ ń fún un. and taking money from Nígbà tó ní him. kó ti wọlé tó wá ń sọ fún mi bó ṣe ń jáde níbẹ̀. Knew Máa that yẹn máa ó dàbí ni pé máa yẹn it was- òun ní it wasn't ọ̀rẹ́ okay òun gbọ́mọ̀ ó ti di máànù yẹn. He has Mo ló become dà. that man. Máànù yẹn ló máa dà. He will become that Mo ló máa man. dà. Máànù yẹn. That man. You become that. Each time bá ṣe nínú ilé màá ní màdàm.
Màá ní máànù yẹn. That man. Bí mo máa dáwàdà gan ní ilé, màá ní yóò bá ṣe wọ́n pọ̀ ta òun ní mo fẹ́ pàmò báyìí kí n tún dàbí young boy. Wọ́n á dé máànù yẹn yẹ̀yẹ́. Yẹ̀yẹ́. Tọ́jú ẹ̀. Take care of him. Obìnrin ló jẹ́ kí n yàbàrà débẹ̀. Is this woman that kò yẹ ká máa gbogbo ẹ̀ máa dá gbúrúgbú lọ. So bẹ́ẹ̀ tó obìnrin yìí ní tiẹ̀. But for this woman. Ṣé àwọn káwọn obìnrin kan wà kò sí ìkẹ́ tó lè ṣe láyé wọ́n mi lọ ń lọ. No matter what you kì í ṣe kó jẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ ó ti pẹ́. Just pack out. Yàtọ̀ sí pé àwọn ọkùnrin gan ṣẹ́jú sí ọ níta wọn. Apart from the fact that they ṣẹ́jú sí wọn lọ wọ́n ti gbé báàgì wọn lọ nìyẹn. Òun ò dúró lórí yóò some men would have seduced them after that. Àwọn máa yóò serious o. This man is not serious. Àwọn kan tí ò serious àwọn ń lọ nìyẹn. A husband that is not serious. I'm going. Àtúndélé tó tún serious o. And you get to another man's house. And this one is not serious again. Then you pack out. You go to another one. It's not serious. Ẹnìkanú ò tún jẹ́ kéde kò ṣe kéde. You get to the fifth one. Ó tún lọ ó fẹ́ Jésù ló la kẹ́ mọ́ obìnrin máa kú. It is this Jesus that cancer her that she will die. The problem, the universal problem. Inú ọkàn wa. It is our mind, our mindset. Òǹgbẹ kan gbẹ wá nínú. There is a kind of. Bóyá tí a bá ti lọ́kọ ọkọ ló máa yanjú ọ̀rọ̀ wa. Maybe if you have a this man that will settle it, or when we do that, when we build a house, it will settle a problem. If we have children, it will settle a problem. Everything you do cannot quench the thirst in our soul. That thirsty is there. All what we have, you will be having them. Hunger is there. That hunger, that thirst is there. That thirst is there. That thirst is there. We can't have it until we have Jesus. Until Jesus enters our soul. We have been spoken to. If we do not accept the water of Jesus and become aware in our mind, then there's nothing we have that can quench our thirst. Àgbèrè ti wọ́n wọn lára obìnrin náà máa wá lọ wọ́n lọ nìyẹn wọ́n máa dúró obìnrin kan sókè wọ́n lọ nìyẹn. Just pack out going here right now. Eléyìí tó bá jẹ́ pé owó ló gbé wọ̀ títí òfin máa bọ́ sọ́wọ́ 490 òun lọ nìyẹn mo ló ń ṣe. Swindler. Mo ló ń ṣe ó ń ta property ẹ̀ lọ nìyẹn ó ń ta lọ nìyẹn ó ń lọ nìyẹn. One by one. Torí kò lè ọmọ àwọn dà pé kí ló ń wá. There will be one thing about what he actually looking for. What is he looking for? Because he doesn't have Jesus. He doesn't have Jesus. Tí o bá ti ní Jésù ó tún lọ. He doesn't have Jesus. He will go. Before you know it, ó ti tà. He would have bought this one. He will sell one and buy another one. And that's how it goes on and on. Ìwọ náà wò ń gbà mí. And you too. Kòkòrò ojú bá gbé wa, kò bá ti dọ́jà, òrèlè ìhóra. Àwọn akéde kan wà ní ẹ̀bá yìí. Ìjọ tó o ti ra tó o ti lò. There are some things in your house. Tó o ti fọwọ́ kan. Ó dẹ̀ lè má fọwọ́ kan jíjọ àbíkú. You haven't touched it. And you might not even touch it till you die. Mi ò bá ti lò lẹ́ẹ̀kan, o ti fún ẹ. Maybe you make use of one, just one time. Èsì kan wà nínú ẹ. There is òǹgbẹ kan wà nínú ẹ. Ẹni tó lè tọ́jú ẹni tó lè wọbẹ̀ kójú ayé ẹ ṣe ní Jésù olùgbàlà kí gbogbo orúkọ rẹ̀. Jesus the Saviour. Tí Jésù sọ níbi. That's what Jesus was saying here. Odò omi ìyè kí ni mo pè é? Spring of water, river. Àwa àti kànga. It will become a well. Àwa máa. The bubbly flowing, swelling up. Jésù wá túmọ̀ rẹ̀. And Jesus. Wọ́n ló ń sọ ti ẹ̀mí mímọ́ oríkeje Jòhánù. The Holy Spirit. Tí a ó fi fúnni. A ò tí ì fi fúnni nígbà yìí. Torí a ò tí ì ṣe Jésù. Because Jesus has not been glorified. Gbogbo ohun tó ń jó ẹ̀ ń ta mọ̀nàmọ̀nà nínú ayé. Everything ẹnìkan tó lè tẹ́ ọ lọ́rùn. The only person that can satisfy you is Jesus. Bó bá dẹ̀ ti gbọ́dọ̀ tó wọlé. And once you get his message and ìkíní Jòhánù orí 5. 1 John 5. Ẹsẹ̀ 9.
yípo. Nítorí pé àwọn mẹ́ta ló ń jẹ́rìí. Èèyàn mẹ́ta ló ń jẹ́rìí. There are 3 witnesses on the earth. Bíbélì sọ̀rọ̀. Ẹ̀mí àti omi. The spirit, àti omi. the water, àti ẹ̀jẹ̀. and the blood. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì fi ohùn ṣọ̀kan. Composition ọmọ ènìyàn tí omi ò bá sí nínú yín ẹ̀rọ ràn. Human being is composed of omi, water, ẹ̀mí, ẹ̀jẹ̀. spirit, and the blood. Láì ṣẹ̀kọ́ jìnnà. Tẹ́ bá ti lọ hospital, tọ́ bá ti lómi ti gbẹ lára rẹ̀. Once said Kí ló fẹ́ ṣẹlẹ̀ sẹ́ni yẹn? diagnosed there is no water, Kí ló máa ṣẹlẹ̀ sí? means that person will die. Kíákíá wọn máa fa mi sí. A ní ìgòmí mẹ́jọ ló gbà, ìgòmí mẹ́jọ ló gbà, ìgòmí mẹ́jọ ló gbà. Water will be given to the person. To be given pints. Wọ́n máa domi sí lára. Omi mi ò fẹ́ sọ̀rọ̀ ẹ̀jẹ̀ láàárọ̀ yìí. I don't want to talk about Ẹ̀rí bí omi ṣe ṣe You pàtàkì. see that water is very important. Ó tó ṣe pàtàkì It's essential láti gbé ọ̀rọ̀. to uphold you. Láti gbé ọ̀rọ̀. To uphold you. Tí ọ̀rọ̀ Ọlọ́run If the word of God tí Jésù pè ní omi that Jesus called water tó máa di odò omi ìyè. that will become springs Níjọ́ tó o of bá water ti of sílẹ̀kùn life. fún Kristi olùgbàlà. The day you Tó open jẹ́ the door kọ̀rọ̀ for wọlé Christ tó and gbà you á. allow the word to enter and you Ẹ receive, ò ara á tù ọ́. then you will be Tó o refreshed. lè sinmi lé orúkọ That you Jésù. can rely on the name Pé o of tẹ́rù Jesus. mi ń gbé That láyé. you are able to bear my body. Gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ tí ara ni bẹ́ẹ̀ ṣe And those jókòó of láàárọ̀ you that have yìí. been afflicted Mo and pa láṣẹ are down, láàárọ̀ Olúwa yóò tẹ́ ọ lọ́rùn. God will satisfy you. Gbogbo ibi tó fún ọ yẹn. Wherever Sọ you fÓlúwa are, mi ò lè ràn mí lọ́wọ́ ni. just tell God that Mo I yọ̀ǹda cannot fún myself. ọ. I surrender. Mo fẹ́ jókòó tì ọ́. I want to abide with Ìwọ you. ló tọ́jú obìnrin kan You yẹn are tó the ti one ká that ayé took ẹ̀ bá care dàrú of pé. this woman by the well. Ṣé The pé tá a bá ń time kà our báyìí? life would have been mad for Ẹ máa life. sọ pé ṣé obìnrin kan lè fẹ́ ọkọ márùn-ún méje àbí mẹ́fà? If not that we read it in the Bible, Ṣé the one thing that ṣé kò how sí ní can gbòòrò? a woman get married Mo ní ṣé kò sí ní gbòòrò? to 5 or more than that husband? Kódà àwọn ọmọ òde ìní jẹ́ ìdílé jù yẹn. Even the Àwọn children of this àwọn ọmọ day, tí ò tí ì pé 20 those years. that are yet to Ẹlòmíì ti get to lọ́kọ 20 mẹ́ta. years, some of them have got Àbẹ́ẹ̀ rí wọn. 3 husbands. Wọ́n ti bímọ fún èèyàn mẹ́ta. They would have given birth to 3 husbands. Wọ́n ní mistake ni. The second was a mistake. Èkejì náà tún jẹ́ mistake. Another one, the second one, Ẹ̀kẹta náà tún jẹ́ kí ni mo and the gbé. third one was also a mistake. Ẹ̀kẹrin náà tún jẹ́ mistake. Àkàrùn á tún di mistake. Mistake. Until fifth or more. Kò ní bọ́ lọ́wọ́ yín o. So, omi ṣe pàtàkì Water is essential láti gbé ọ̀rọ̀. to uphold you. Eléyìí tó wá máa jókòó sínú rẹ̀ tá máa But fún the jáde. one in your Odò heart, omi ìyè. in you, it is the water. Ọlọ́run ẹ̀mí máa ń láwá sọ̀kalẹ̀. Now, God the Holy Spirit Nígbà tọ́lọ́run will bá ti rí ọ, descend. nǹkan tá a ṣe Once fún God has Kọ̀nẹ́líù. seen you, Ọlọ́run rí Kọ̀nẹ́líù. God saw Cornelius, Ọlọ́run rántí ẹ̀ lọ́rùn. and God remembered him in heaven. Bí o dẹ̀ ní jẹ́ kọ́mọdé ìgá sáyé. And I will not allow this man to be Pétérù destroyed. lọ́ba. Peter, Ó dẹ̀ ṣí ọkàn rẹ̀ payá. and he opened Bí his ẹ̀kọ́ mouth. ṣe wọlé. Immediately the message entered. Kí Pétérù má bàa bá aṣẹ́ yẹn jẹ́. So that Peter would not Ọlọ́run fẹ́ mi máa man ránṣẹ́ sí that Kọ̀nẹ́líù. message. God Ara sent tu Holy Spirit to gbogbo Cornelius. ìdílé lára He tu. was refreshed. Bẹ́ẹ̀ His family household, they were refreshed. Láàárọ̀ ayé ẹ̀ máa létò. Today they will be reformed. Gbogbo orísun ìnira rẹ̀ yóò kọjá All lọ. the of your Bí affliction will be Kọ̀nẹ́líù ṣe ṣí disappeared. ọkàn rẹ̀ ṣí ọkàn rẹ̀ Just sáyá láàárọ̀ as yìí. Cornelius Pé Jésù opened èmi náà dé. that Jesus I have Máa come. yẹn lówó o. Ó lówó gan. That man was rich, Ṣùgbọ́n kò ní tẹ́ lọ́rùn. but he wasn't satisfied. Ó ní ó dẹ̀ ní sí. He had and he started to Ó ní sí. because Ní ti owó ìyàwó jẹ́. He's Ó lórúkọ giving out. rere. He had good name. Ara ní. He was afflicted. Ọlọ́run ní màá tù dá. But that said, I Gbogbo will ìtara ni láàárọ̀ ìfúra yóò tù mí So láàárọ̀. Ṣé ẹ bá níbi tó wà nílé lórí ẹsẹ̀ ní ṣe pé ìdìbò ti So rise on your feet. Pé Olúwa mo dé. That God I have come. Ìwọ nìkan ló lè tù mí You lára. are the only one that can satisfy me. Ìwọ nìkan ṣoṣo ló lè tù mí You are the lára. only one that can Mi satisfy ò lè me. rárá mi I lọ́wọ́ cannot o. help myself. Mo dì mọ́ orúkọ Jésù láàárọ̀ yìí. I cling unto your Dìde kó o name. tù mí lára. Rise up and Ìwọ refresh nìkan me. ṣoṣo ló lè tù mí You are lára. the only one that can satisfy Ìwọ and nìkan refresh ṣoṣo ló lè my tù mí soul. lára. You are the only one that can Mo ti satisfy. sákásáká mi ò lè rárá mi I lọ́wọ́. have run
have run enter Satan. Òwò nìkan ló lè tù mí lára. You are the only one that can. Mo dì mọ́ ọ láàárọ̀ yìí ràn mí lọ́wọ́. Lord, I cleave unto you. Tù mí lára Jésù olùgbàlà. Satisfy me. Mo fi ayé mi tì ọ́. Lord, I surrender my life Tù mí unto lára. you. Refresh my soul. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. Láàárọ̀ yìí gbogbo ọkàn tó gbọ́ ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Every soul that Tí wọ́n rí pé ìwọ nìkan lórí ìṣúra. Tí o bá obìnrin yìí pàdé tí ayé ẹ̀ yí padà. Lórúkọ Jésù bá mi tù wọ́n lára. Gbogbo àwọn èèyàn tí ara ní. Those that are being Wọ́n sá lórí kíní kan dé omi. Tí wọ́n fi ayé lórúkọ Jésù Olúwa tù wọ́n lára. Kànga omi yìí kó wọnú ayé yìí. Kára yín balẹ̀. Ní orúkọ Jésù mo gbàdúrà. Jẹ́ kí n lo èdè bíi méjì mẹ́ta kí n tó máa lọ lé. Èdè tí mo máa lò yìí. Iṣẹ́ tó mi ń ṣe ni mò ń sọ ọ́ lọ. The importance of water. A ti sọ pé ó máa ń pòǹgbẹ. Quenching thirst. Omi ṣe pàtàkì láti gbé wa ró. Water is essential to make us live. Àti gbé wa ró yẹn, ẹ jẹ́ kí n parí ẹ̀ ní Jòhánù. Èkíní Jòhánù orí karùn-ún tí ẹ kà yẹn. Ẹsẹ̀ ìkẹwàá sí kẹtàlá. Verse 10 to 13. Kí n tó wá lọ sí ewúrẹ́ pupa. Ẹni tí ó bá gba ọmọ Ọlọ́run gbọ́. He who believes in the Son of God. Ó ní ẹ̀rí nínú ara rẹ̀. Has the testimony possesses this divine attestation within himself. Ẹni tí kò bá gba Ọlọ́run gbọ́. He who does not believe God in Ó this ti way mú un lé èké. Ẹsẹ̀ kọkànlá. has made it to be Ẹ̀rí náà sì lè yí pé This is that testimony. Ọlọ́run fún wa ní ìyè àìnípẹ̀kun. Ìyè àìnípẹ̀kun. Ìyè yìí sì ń bẹ nínú ọmọ rẹ̀. Ó ní ìyè àìnípẹ̀kun wà. In the Son. Ẹni bá ní ọmọ. He who has the Máa Son. ka. Ó yá. 12. Ẹni tí ó bá ní ọmọ. He who possesses the Son Ó ní ìyè. has that life. Ẹni tí kò bá sì ní ọmọ Ọlọ́run. He who does not possess the Son of God Kò ní ìyè. does Kí ló ń not fún have wa that ní life. ìyè o? Ọmọ Ọlọ́run. Kí ló mú wa wà láàyè o? Ẹ ní kú sórí òrò. May you not die. Parí ẹ̀ mo fẹ́ kà á. Gbéde là ń kà á. Ó yá, ó yá, ó yá. Nǹkan wọ̀nyí ni mo kọ̀wé rẹ̀ sí yín. Bẹ́ẹ̀. This do you believe? Àní sí ẹ̀yin tí ó gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́. Bẹ́ẹ̀. Who believe, adhere to, and trust in the name of the Son of God, Kẹ́yìn kí ó lè mọ̀ pé so that you may know ẹ̀yin ní ìyè àìnípẹ̀kun. and have absolute knowledge that you have, Àní that fún you already ẹ̀yin. have life, Fún ọ̀rọ̀ ìyè ni a sọ níbẹ̀ yẹn. eternal life. Jẹ́ kí n sọ Talking quality about kan eternal life. káwa máa lọ lé. Wéwẹ̀ mọ́. Cleansing, purification, Thank you cleansing. and cleansing. Kó lè yé wa. For us to Númérì Numbers orí kọkàndínlógún. 19. Tí a bá mú ewúrẹ́ pupa níbẹ̀ yẹn. If we take red paper, Ẹ̀ka láti ẹsẹ̀ mo fẹ́ yọ́kà torí àkókò ni. Ẹ̀ka ẹsẹ̀ kẹsàn-án mà wá pàtó lórí ẹsẹ̀ kẹsàn-án yìí. Kí ọkùnrin kan and tí ó man mọ̀ tí ó mọ́ who is clean, kí ó sì kó eérú ẹgbọrọ abo màlúù Kódà náà. ẹ wá padà sí ẹsẹ̀ ìkíní. let's go back to verse. Olúwa sì sọ fún Mósè àti fún Árónì pé And the Bẹ́ẹ̀ni. Lord said to Moses and Aaron, èyí ni ìlànà òfin this is the ritual of the law tí Olúwa pa láṣẹ wípé which the Lord has commanded. sọ fún àwọn ọmọ Ísírẹ́lì Say the Israelites kí wọn kí ó mú ẹgbọrọ abo màlúù pupa kan tọ̀ ọ́ wá. to bring you a red ephah A- Aláìlábàwọ́n àti aláìlábùkù without spot, in which is no blemish, èyí tí a kò tí ì di àjàgà mọ́. upon which a yoke has never come. Kí ẹ̀yin sì fi fún Élésérí àlùfáà. And you shall give her to Eleazar the priest, Ẹ máa gbọ́ tàn yẹn o. Yes. Kí òun kí ó mú jáde lọ sẹ́yìn ìdó. and he shall bring her outside the camp, Kí ẹnìkan kí ó sì pa á níwájú rẹ̀. and she shall be slaughtered before him. Kí Éléásárì àlùfáà Eleazar the priest kí ó fi ìka rẹ̀ mú nínú ẹ̀jẹ̀ rẹ̀. shall take some of her blood with his finger, Kí ó sì fi nínú ẹ̀jẹ̀ wọ́n iwájú àgọ́ àjọ and ní ìgbà méje. and sprinkle
front of the tent of meeting 7 times. Kí ẹnìkan kí ó sì sọ ẹgbọrọ abo màlúù náà lé ojú rẹ̀. The heifer should be burnt in his eyes. Awọ rẹ̀ àti ẹran rẹ̀. And skin and flesh. Àti ẹ̀jẹ̀ rẹ̀. Blood. Pẹ̀lú ìgbẹ́ rẹ̀. And dung. Ni kí ó sun. Kí àlùfáà náà mú igi òpépé. And the priest shall take cedar wood. Àti ìsopù. And hyssop. Àti òdòdó. And scarlet. Kí ó sì jù ú sáàrin ẹgbọrọ abo màlúù tí a sun. And cast them to the midst of the burning heifer. Nígbà náà ni kí àlùfáà náà kí ó fọ aṣọ rẹ̀. Then the priest shall wash his soul. Kí ó sì wẹ ara rẹ̀ nínú omi. And bathe his body in water. Ó ti tó, màá wá ṣàlàyé ìyókù torí àkókò. The rest. Hallelujah. Hallelujah. Ewúrẹ́ pupa The red heifer. tí ò ní àbàwọ́n kankan kò lábùkù. Without spot of Ṣé ẹ̀rí túmọ̀ ewúrẹ́ yìí? The meaning of this Ìwẹ̀nùmọ́ nínú ìrìn àjò. The Kí ni mo pè cleansing é? in the journey. Journey cleansing. Àwọn ẹ̀ṣẹ̀ tí Ísírẹ́lì lè dá nínú ìrìn àjò ni a ṣe gbé ewúrẹ́ pupa kalẹ̀. That's why this red heifer was set down. A wà á ka kò lẹ́sẹ̀ lára o. Ṣùgbọ́n a gbọ́wọ́lé láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo èèyàn sí lára just like the lamb. So gbogbo ẹrù ẹ̀ṣẹ̀ ẹnu ìrìn àjò ewúrẹ́ yẹn láàrú lọ. Iwájú àgọ́ àjọna nìkan fi ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ méje. Ewé ìsopù. A fọ̀ sí ní orí ewúrẹ́ yẹn. Àwa dáná fún. Adalẹ́jọ́. A gbé lọ sínú àgbàyàn. A parí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ lórí ẹ̀. Ó lọ sọ́run àpáàdé adalẹ́jọ́. Adalẹ́bi. Ó kú òkú oró. Ó jìyà ẹ̀ṣẹ̀. Gbogbo àwọn tí ó darapọ̀ mọ́ ewúrẹ́ yẹn wọn ò ní jìyà ẹ̀ṣẹ̀ mọ́. Àṣìṣe tẹ́ bá ṣe inú ìrìn àjò ẹ̀ ní jìyà rẹ̀ mọ́. Àṣìṣe wà lẹ́yìn ìgbà tẹ́ ti rí gbàlà. Tí ẹ bá tẹ̀sí yẹn lẹ́yìn ìgbà tẹ́ ti rí gbàlà. Tí ẹ bá darapọ̀ mọ́ ewúrẹ́ pupa, àgbé àṣìṣe ẹ lọ. Tẹ́ bá délé ẹ̀ka tó ẹni tó rí òkú tó fara ti òkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn ìdọ̀tí ìrìn àjò. Ó wá ní kẹ́ wá dáná sun ewúrẹ́ yìí. A fún pẹ̀lú ewé ìsopù. Wọ́n wá kó irú yẹn wá. Sínú tabernacle. Ewúrẹ́ yẹn la eérú yẹn. Nìkan tá a bá ti sun de eérú. Ó tàn àbí kò tán. Ó tàn àbí kò tán. Gbogbo ẹ̀jẹ̀ kẹ̀kẹ́ bá dánú rẹ̀ pátápátá. A dáná fún. Ó parí. Tí mo fi máa ń sọ pé ẹ̀ṣẹ̀ àná, ẹ̀ṣẹ̀ òní, ẹ̀ṣẹ̀ ọ̀la, tani mo ló san gbèsè rẹ̀. Jesus paid it all. Adáná fún adalẹ́jọ́. It was burnt and judged. Kí lẹ̀ kí náà ti ń ṣe eérú yẹn? What will this wọ́n wá ash be? kéru yẹn sí ibi kan nínú àgọ́. These ashes. Eérú yẹn la máa dà fómi. These ashes will be poured into water. Ẹni bá ti fẹ́ wá síbi ìjọsìn. So anyone that wants to come to the place of worship. Lẹ́bà níwájú àgọ́ àjọ. It will be put. Omi mímọ́ yẹn náà ń pè ní omi mímọ́. Kí la ń pè é? It's a holy water. Kí la ṣe ń pè ní omi mímọ́? Why is it called holy water? Àti dá ẹ̀ṣẹ̀ àti parí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ níbẹ̀. Ìdájọ́ ti bẹ́ẹ̀ ṣe. Ìparun òsì. Ẹni bá ti fomi yẹn kàn. Anyone who is touched by the water has become holy. Ẹni àbá torí gbogbo ẹrù ẹ̀ṣẹ̀ yín ni ewúrẹ́ ẹ̀ṣẹ̀ kí ni o. So ẹni bá ti fọwọ́kan omi yẹn kí ló jẹ́ omi mímọ́. So omi mímọ́ yẹn lẹ fi máa wẹ̀wọ́. Holy water you use to wash your hands, your feet. Ìyẹn làwọn Mùsùlùmí ṣe ń tábà lónìí. And that is why the Muslims tó ti yé yín. Àwọn òjèrú sí tiwọn. Nínú àgọ́ omi eléérú yẹn ni wọ́n máa dà síbẹ̀. But in Israel. Àmì àwọn ìjọ kan ti ṣe ṣẹ́lú. Nínú májẹ̀mú láéláé. Eléérú yẹn ni omi mímọ́ ni. Àwọn ìjọ kan ṣe ìwọ̀n omi mímọ́ yẹn lónìí o. Some churches are still sprinkling that holy water. Wọ́n á gbé ewé ìfífó fún
They will put it up and they will start sprinkling it on the congregation. Jésù ni ewúrẹ́ pupa. Jesus was not red heifer. Jesus. Òun ni a lọ pa lẹ́yìn ibùdó. He was killed outside the camp. Adáwalẹ́jọ́ nínú rẹ̀. We were gbogbo àṣìṣe inú ìrìn àjò. All our wrongs and errors at the church. Paul bàbá wa ló kúkú jẹ́ kí Bíbélì yé wa. Paul our father Éfésù. Let us understand the scripture. Orí ìkarùn-ún. Chapter 5. Ẹsẹ̀ 26. Ìbẹ̀lẹ̀ ti máa rí agbada omi. Tí ẹ̀ ti máa wẹ̀. Kí òun kí o lè sọ ọ́ di mímọ́. Ẹ ò lè dọ́run. So that you might sanctify Ẹsẹ̀ méjì péré ni mo máa kà. Ẹ ò wá lè dọ́run. You can't get to heaven. Tí ẹ bá wẹ̀ nínú omi mímọ́ yẹn o. You do not. Ìrìn àjò yín ò lè pé. Tí ẹ bá fomi mímọ́ wọ́n yín. If you are not sprinkled with this holy water. Ẹsẹ̀ méjì ni ìkan wà bẹ́ẹ̀ yẹn, ìkan wà ní Hébérù orí kẹwàá. Ẹsẹ̀ ìkejìlélógún. Jẹ́ kí n sopọ̀ kí n múra sẹ́kọ̀ọ́ ká máa lọ létorí ìsọjí ìta gbangba. Hébérù orí ìkẹwàá ẹsẹ̀ ìkejìlélógún Bíbélì sọ̀rọ̀. Ẹ jẹ́ kí a fi òtítọ́ ọkàn súnmọ́ tòsí ní ẹ̀kún ìgbàgbọ́. Kí a sì wé ọkàn wa mọ́ kúrò nínú ẹ̀rí ọkàn búburú. Kí a sì fi omi mímọ́ wẹ ara wa nù. Kí náà ní ká fi wẹ ara wa dànù? Omi mímọ́. Kí náà fi ní ká wẹ ara wa dànù? Omi mímọ́. Omi mímọ́ òun rè. Bẹ̀ tó ṣàlàyé ìwẹ̀ ọ̀hún. Ẹ̀rí ọkàn. Ọya ẹ̀ka 22. Ẹ jẹ́ kí a fi òtítọ́ ọkàn súnmọ́ tòsí. Máa bọ̀ lọ́dọ̀ Jésù pẹ̀lú òtítọ́ ọkàn. Ní ẹ̀kún ìgbàgbọ́. Kẹ̀kẹ́ pamọ́ má ṣàgàbàgebè. Wá pé ikú Jésù tó, ẹ̀jẹ̀ rẹ̀ tó, ó tẹrù mí gbé, ó lè ràn mí lọ́wọ́. Kí a sì wé ọkàn wa mọ́ kúrò nínú ẹ̀rí ọkàn búburú. Wá kú ọkàn yẹn, àwọn ọkàn ìbàjẹ́, ọkàn ìtanú, ọkàn tó lòdì sí nǹkan tí Bíbélì wí yẹn. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ìràpadà ló ṣe yẹn. Tí wọ́n á wẹ ọkàn rẹ nínú yẹn tó bá ti ṣe yẹn. Àwọn máa fi omi wẹ ara rẹ mọ́. Nígbà tí Jésù fẹ́ lọ. Ó gbé agbada omi yẹn. Jòhánù orí kẹtàlá. Ó gbé agbada omi yẹn. Ẹ rí i pé ó ń wẹ̀ sí àwọn. He was washing the feet of the apostles. Pétérù ní. Peter said. Má wẹsẹ̀ mi. Don't wash my feet. Kí ló ní kó ti ṣe? O. Jésù á dá lóhùn pé ẹni tó bá ti wẹ̀. Anyone. Kí ló kùtà máa ṣe fún? Who has already. Bẹ́ẹ̀. Ẹni tó bá ti rí gbàdà tó dà fún bí. A ò ní ìdí àṣẹ tó wẹ̀ mọ́. A ti wẹ̀ yín mọ́ nínú ẹ̀ṣẹ̀ yín. Shout hallelujah. Because you have been cleansed. Nínú ìrìn àjò, ẹ fara kó láti ta. Ẹ kò dọ̀tí wá láti ta. Àwọ̀ àwọ̀ ẹ̀yìn nínú kíni o àgbàdà. You will now come and be washed in the Éfésù orí karùn-ún ẹsẹ̀ 26. Ẹ wà á máa wẹ̀ nínú àgbàdà omi. Bẹ́ẹ̀ ló ṣàlàyé nǹkan tó ń jẹ́ àgbàdà omi. Bíbélì lẹ́ ń kà. Yes. Ephesians 5:26. You are ready. Kí òun kí o lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn tó ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi. Kí la máa fi wẹ̀ nínú agbada omi o? Ọ̀rọ̀. Kí wọ́n ń ṣe omi mímọ́ báyìí. Kí la máa fi wẹ̀ nínú agbada omi o? Ọ̀rọ̀. Pa ọkàn rẹ mọ́. Tó bá ti ń bọ̀ ní ilé Olúwa. Múra láti gbọ́ ju kí ni o? Tó bá ti wá ń wá sẹ́kọ̀ọ́. Tó jẹ́ kí ọ̀rọ̀ wẹ̀ ọ́. O mọ́ o. A ti gbómi wá láàárọ̀ yìí báyìí. Omi mímọ́. Àgbékalẹ̀ báyìí. Pé kò kóra ẹ̀ wọ̀ bẹ̀ kó wẹ ẹsẹ̀ rẹ kó wẹ ìdọ̀tí nù. Jẹ́ kí n sínú èdè Jòhánù orí karùn-ún. Áńgẹ́lì rú omi sókè lọ́jọ́ ọjọ́ Sunday. Ó rú agbada omi sókè kó sínú agbada omi kó wẹ èrí tó kó wá láti ta. Rírú omi ń ṣẹlẹ̀ báyìí. Tó bá ti kó sí gbogbo bàjẹ́ rẹ̀ á lọ. Gbogbo tó kó wá yóò lọ. Gbogbo rẹ̀ á lọ. Òun náà tí ọkùnrin yẹn. Ó ń retí rírú kíni. He was expecting the stirring up of water. When Jesus came, ẹni pé kò gbé lọ sómi. They didn't take him to water. He only spoke to him. Bí àkéte rẹ̀ máa ṣe kíni. Gbogbo ìnira tó gbé wá
Ọ̀rọ̀ ló máa gbọ́, kí ló máa gbọ́? Láàárọ̀ yìí, dìde bí àkéte rẹ̀ kò máa rìn. Wàhálà rẹ̀ yóò fò lọ. Wàhálà rẹ̀ yóò fò lọ. Ọ̀rọ̀ ni kò gbọ́. Just listen to the word. Ṣé Bíbélì ti yé yín? Do we understand it? Nígbà tí Dáfídì mi gbàdúrà lẹ́yìn Báṣẹ́bà, ó ní wẹ̀mí kí n mọ́ bí ewé sóòmù. So that I might be clean. Use to cleanse me. Lára eléyìí tí a gbé sínú ìrìn àjò. Wẹ̀mí kí n mọ́ bí ewé sóòmù. Wash me clean. Use the soap to wash me. Ṣé ẹ bá padà lọ síbi iṣẹ́ ìràpadà gangan? The work of redemption. Ní ti adẹ́tẹ̀. Ẹ rí i pé ewé sóòpù la máa tì sínú omi. Táà tì sínú ẹ̀jẹ̀ tí ṣẹ̀dá máa mú. Ẹ̀kọ́ mi nìyí. Ṣùgbọ́n láàárọ̀ yìí, o lè délé ògo. Tí a bá fomi mímọ́ wá ọ. If you are not sprinkled with the holy water. Ló fi jẹ́ pé ẹ wá sẹ́kọ̀ọ́. That's why you come to. Ẹ wá wẹ̀ nínú kíni. You have come to wash kílẹ̀ wá ṣe o. the basin of water. Tó o bá wá Bible study, o lè mọ̀. There's no way you be. Wà á máa dúró nínú òdodo ara rẹ. You will be in your own righteousness. Wíwẹ̀ wọ ọjọ́ Sunday nìkan ò wẹ̀ èrí dànù. Mo ti kánjú bẹ́ẹ̀ mo ti mi lọ báyìí. Mo ti wọ àgọ́ báyìí mo tún lọ sàgbà bẹ́ẹ̀ mo lọ báyìí mo gbọ́dọ̀ sí wọ́ báyìí. Wọ́n á lè jọ sọ́dọ̀ màá fi lo wákàtí kan. Díẹ̀ níhi, díẹ̀ lọ. Ẹsẹ̀ ní ẹsẹ̀, ìlà ní ìlà. Bẹ́ẹ̀ ni àṣẹ á máa wọnú ayé rẹ̀. Ìbàjẹ́ ayé rẹ̀ á máa pòórá. Gbogbo tí ò ní jẹ́ kó wọ ìlú mímọ́ yóò pòórá dà. Gbogbo tí ò ní jẹ́ kó bọ́lá gbélé yóò pòórá dà. Gbogbo tó dagun nínú ayé rẹ̀ Olúwa yóò tò. Oríṣiríṣi nǹkan ló dagun. Àṣẹ ń jáde láàárọ̀ yìí. Bí àkéte rẹ̀ kò máa. Take up your mat and walk. Ẹ wo ọkùnrin tó fọ́jú láti inú ìyá rẹ̀ wá. That boy that Jésù ní was blind right from my mother's lọ sí odò Sílómù. Jesus said, go to the river of lọ wẹ̀ omi mímọ́ nìyẹn. Go and bathe there. That lọ is fi holy wẹ̀ water. Gbogbo ohun tó fọ́ ọ lójú Olúwa yóò là ọ lójú. Yóò jẹ́ kó orí náà ríre rẹ̀. Wá gbẹ́kọ̀ọ́. Gbẹ́kọ̀ọ́ odò Sílómù nìyẹn. Wẹ̀. Gbogbo tó máa ṣe ọ́ láǹfààní. Ó nìna rí. Benefit you put to see. Ire rẹ̀ ò ní tọ́ fún ọ lọ. Goodness. Ojú ẹ̀ ò ní fọ́ sáǹfààní. Eyes not be blind to your. Nǹkan táwọn á ṣe inú ìjọ nìyẹn. Your benefit. This is what you are doing. Àti pé ojú rẹ̀ ń wù ọ́ láti wò. Ó dá òkárí ọ. Mo mú orí òtí ẹ̀ wá kébì náà jẹ lára ẹ̀ kó jẹ lára mi ṣùgbọ́n inú agbada omi ibi tí a ti ń fọ́ nìyẹn mọ́. Fún Ọlọ́run tí gbé omi mímọ́ kalẹ̀ láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin tó bá wá báyìí pẹ̀lú ọkàn wípé Olúwa tẹ́lù mi pé ohun tó bá dagun Olúwa á tó. Pé Olúwa kò ń ṣe pé mo ti gbọ́n fúnra mi. Gbàtẹ́kọ̀ọ́ bá ti sábà òótọ́ náà ń sọ yìí o. Ṣé pásọ̀? Ó ti rí mi lánàá ló ṣe ń sọ. Ẹnìkan ló wá sọ̀rọ̀ mi fún àwọn yẹn. Ẹ̀gbin yẹn á wà síbẹ̀. Tí ò jẹ́ kí ń wẹ̀ ọ́. Ò jẹ́ kí ń wẹ̀ ọ́. Mo fẹ́ ṣe bí Pétérù no. Self-righteousness. Allow yourself to be washed. Self-righteous. Ẹ̀gbin rẹ̀ á dúró. Torí bí tá à ń lọ, ibi mímọ́ ni. Tọ́lọ́run dẹ̀ gbé kalẹ̀ rí. Agbada omi rè ẹ̀rí pé ọjọ́ mi gan. Wọ́n gan dábàá gbẹ́kọ̀ wá bọ́ sínú agbada ẹ̀kọ́. Wọ́n gan mọ̀ ìpinnu ẹ̀kọ́ ló wà. Wá tí kò wọ́n mẹ́bẹ̀ẹ́ ó jáde. Láàárọ̀ yìí gbogbo ohun tẹ́ ẹ gbé wá tó ní yín lára ẹ lọ lé pẹ̀lú ayọ̀. Láàárọ̀ yìí Olúwa mo dé sọ́dọ̀ rẹ o mo parí ẹ̀kọ́ mi. Mo dé sọ́dọ̀ rẹ Olúwa. Ìwọ nìkan ló ń tẹ́ni lọ́rùn. Ìwọ nìkan ló lè wẹ̀ mí kí n mọ́. Ìwọ nìkan ló lè tú ayé mi tò. Tẹ́lí ẹ̀ bá kó gbàdúrà rẹ̀ mo máa parí ẹ̀kọ́ àárọ̀ yìí. Gbogbo ohun tó dagun láàárọ̀ yìí Olúwa yóò tó. Gbogbo ohun tó wọ́ Olúwa yóò nà án. Gbogbo ìbàjẹ́ Olúwa yóò wẹ̀ dànù. Ó lọ lé láyọ̀ láàárọ̀ yìí. Ó lọ lé pẹ̀lú ìtura láàárọ̀ yìí.
refreshed. Mo dé sọ́dọ̀ rẹ, mo dì mórúkọ rẹ nìkan. Èmi náà gbéra mi sínú agbada omi láàárọ̀ yìí Olúwa. Mo dé sọ́dọ̀ rẹ o bàbá, mo dé sọ́dọ̀ rẹ o bàbá, mo dé sọ́dọ̀ rẹ o bàbá. I have come to you, Lord.